So viewers, this is amala. Amala. Stew. Chicken stew. This is orunla soup. Dry okra soup. Manola gba. Deborah. Philip. Má jábọ́. Ẹ dúró, abọ́ yẹn náà lẹ́jẹ̀ bí jẹ́ gọ́sẹ̀. Ó yẹ gbé wá, ìgbà yín fi sínú rẹ̀. Má bá yín làágùn ọ̀sẹ̀ fẹ́ lè parí. Ẹ lè parí rẹ̀. Ìmọ̀lẹ́là má ti wò. No. Philip, Manela máa bọ̀ níwá. Ìgbà ẹ lè parí rẹ̀ bó ṣe wà ní. Manela ò parí ilé. Manela ṣe ìjọjẹ papọ̀ àti Deborah. Ó ní kó gbà. Máa jẹ́ lọ́nà, ṣá máa jẹ́ lọ́nà. Ìbúra ó lè máa parí rẹ̀ o. Àbí wà parí? Ó lè máa parí. Ṣá máa jẹ tọ̀dọ̀ ẹ lọ́nà máa bẹ̀rù ń bẹ̀. In case. Ẹran lè lọ jẹ ẹran sí. Abẹ́ran ni wàá jẹ. Ní ìmẹ́wọ́ ẹja kékeré kan sí. Bueno, mi mamá me quiere. Go on that fan now. On the other fan. Diablo. Sẹ́yìn ti ṣe tán. Ẹ ti ṣe tán. Florence wá gbóúnjẹ. Ṣé fáyẹn ò ní pọ̀jù fún baby? Manela, please. Off that one. Ẹ bá ń pa fún. Mo wá mọ̀ lọ. Jẹ́ ọ̀kan ti tẹ́. Ó dẹ̀ wá tí padà. Lọ́ba mi gba tìyá Samuel. Mama. Gbóná, wá fún mi lábọ́ọ̀lù padà. Kí n fi mú tọ̀dọ̀ mi. It's sweet. Thank you, Jesus. Ẹlẹ́ tí ìṣe tán. Kí lè lè lè? Ibo. Ẹ má jẹ́, ẹ má dà wọ́n lọ́wọ́.
Farabalẹ̀. Oúnjẹ mélòó ló ti jẹ nísìn? David is going to finish. He's still going to finish. See our baby. Baby, thank you so much. Everyone. Bye-bye. Mo ń bọ̀ wá, ìwọ náà máa jẹun sí i. Máa fi kọ́bà lé ọbẹ̀ yìí lórí. Sharp, sharp, don't worry, yeah? Come and take your food. Ẹ jókòó, na 3 people. Ẹ jókòó báyìí. Mo dájú mo máa jókòó sí. Mo dájú jókòó sí. Tọ́gbọ́n náà bẹ́ẹ̀. Máa mú díẹ̀ díẹ̀. Ìrẹ̀ ń gbẹ́nu lọ. Viewers, please join us. We are eating amala. Bye-bye. Groundnut plus soup. Nigeria food. Nigeria African food. Take this water. So sweet though. Bye bye. Philip, say bye bye. Bye-bye. Mm. Bye-bye, Tetani. Bye-bye, Tetani. What? Ṣé bómi wà lọ́dọ̀ yìí?